ẹ̀yin tèmi ẹsẹ̀ tẹ́. Revolution now. Yes, we must always keep that in our mind. Revolution in Nigeria is now, but that is not the program for this moment. Hi guys, lovers, mwah. But I've come to address us. Ẹ̀yin tèmi ẹsẹ̀ tẹ́. Ẹ̀yin tí Adítí Olúẹwálé náà. Ẹ̀yin tèmi Yellow Sente. Àwọn tí Jagaban, àwọn tí AJ tèmi nìyí ẹsẹ̀ tẹ́. Ẹ̀yin tèwé I dey feel una ẹ wálé ná ẹ dẹ̀ Sente. Ṣẹ́rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan Adítí Olú, honestly speaking, tí n bá sọ fún yín pé eérú kan jó lórí omi, ẹ má ṣe pé kí ẹ má kọ̀ déédéé ṣàn mi, ẹ sọ pé kí n ṣáàwẹ̀ pé kí n kó wá, ẹ gba bí mo ṣe sọ. Ṣẹ́rí olórí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátá tí Abuja wà ní Dublin, mo kí yín mà, respect. Senior mi Abike Jagaban, mo kí yín respect ẹ gbọ́, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sẹ́ńpẹ́. You know, you came out, the show you did yesterday. Mo rẹ́rìn di èyí ni. Lémi tí mo ti ṣiṣẹ́ lọ látàárọ̀ nítorí Ọlọ́run. So yẹ ń tan rédíò, kéèyàn ti ibi iṣẹ́ dé kó mọ̀ lè tan rédíò. Bí mo ṣe rí lórí YouTube mi ò dẹ̀ fẹ́ click here o. The spirit told me don't click it. Abike Jagaban update, I click it. Do you know, I said I'm gonna ask you, it might be funny than Omidan Abike Jagaban pé ṣé ẹ wà nú ẹgbẹ́ late kí lorúkọ Ajílẹ̀yẹ, ṣájílẹ̀yẹ ni, the man that did Kòtò Ọ̀run. Are you in their drama group? Èwo tún ni ọmọ mi o. You started singing yesterday. Ọmọ mi o. Is that ṣé orin tí mọ́ mi ẹ sábọ̀dù sórí tó kọ nìyẹn? Do you understand? The show was so funny, but I've come to address some things, to talk to us. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sẹ́ńpẹ́. Ṣé rí tó bí òwe, ẹ má bínú, mo lè kéré sí yín. Tó bí òwe tó sọ pé eré orí igi, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mo lè kéré, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Eré orí igi àṣepọ̀ ọmọ ẹ̀dán ni. Òótọ́ dẹ̀ ní pé tíjà bá délẹ̀ tán, orí máa ń dòwe, bó tún ti wá pọ̀ jù. EJT àtàwọn ewé ṣe ń gbọ́ mi. Orin tó ń dòwe ó ti wá pọ̀ jù. There are some things that is normal to human being to react as a natural phenomenon, but tẹ́yìn ń take care. Mo rí nǹkan kan ní YouTube lánàá tí mo máa rí for the first time. Mo kàn máa ń gbọ́ ní táwọn èèyàn máa ń sọ nínú ohùn tó bá ń throw blows fáwọn ewé tí ń pé ó ń bú àwọn ọmọ ọlọ́mọ, ó ń address àwọn ọmọ ọlọ́mọ, kò dẹ̀ kápá àwọn ọmọ tiẹ̀. Èmi rò pé ebú ni. But I spotted something, I came across something on YouTube yesterday tó dẹ̀ bà mí nú jẹ́ gan. Tó dẹ̀ jẹ́ pé wọ́n ń sa bọ̀bọ̀ kan as Papa P tó ṣẹ̀ṣẹ̀ jáde. It's related to the way Pulse and Sponda used to do. As Papa P John, or what did they used to call you, is the one that uploaded that thing, that he was making illustration over Mummy Esabod that is not a good mother. But me too, I've come to debunk it right now. How Mummy Esabod is a disciplinarian and a good mother. Ṣẹ́rí ibì kan wà tó show tí wọ́n ṣe show lọ́wọ́ tí màmá ní táwọn ọmọ ò mọ̀, táwọn ọmọ ń pariwo tó ń try láti get attention màmá yẹn pé àwọn tún ti bẹ̀rẹ̀ wàhálà. Màmá dẹ̀ sọ, wọ́n dẹ̀ pariwo torí iṣẹ́ tí wọ́n nìyẹn. She's on her obligation, she's on her duty. They need to get it right when mama is on live chat. Màmá dẹ̀ jẹ́ yẹn ọ̀kan tó máa ń treat gbogbo inú wọn mọ́. Wọ́n máa ń treat gbogbo viewers bí ara wọn ni. Bẹ́ẹ̀ ṣe wò mí náà, ẹ má jẹ́ ntàn yín ẹ̀yin tèmi àti the family. Tí bá wá sáré ṣe téèyàn kan bá mi sọ̀rọ̀ tí mo sáré bínú tí mi dẹ̀ pa camera, you will now see me as somebody. Am I not human being? Mama dẹ̀ kígbe lójijì because she's being distracted. Wọ́n kígbe fuck off, I'm on live chat. We are all human beings. According to one of the white professor, Abraham Damascus, I forgot his name, he said human being exercise on absurd occurrence at least once in a day, not in a week. That is, at times we can be absurd. That does not mean that she's not worthy of a mom. And Mummy Esabod, níbi kan ẹ sáré wá ilé àhánà obìnrin ni ṣùgbọ́n ó kó ẹ̀ṣẹ̀, ó na wá lébi, ó kàn kó ẹ̀ṣẹ̀ fún. Ẹ wo inú yín ti mọ́ jù. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ọdún téèyàn bá sọ nǹkan bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó wrong. My mother had 6 children. My father had legal, I will not lie, my father had legalized legal 7 children.
the rest are illegal. Do you understand? Àwa náà máa ń jà gan. Ìjà gidi. I'm the last born, legal last born. Popsi mi bímọ síta, but where the luck last born, èmi ni legal last born of Dr. Yewande. Ìjà gidi. Ṣùgbọ́n wo sí ìlú òyìnbó. Tá bá sọ tí ìyá wa bá wa sọ bá ẹyẹ nora yín mọ́ ẹ̀gbọ́n mi obìnrin tiẹ̀ tí wá sọ mi dorogún torobìnrin méjì péré la ní. Tí wọ́n bá gbọ́ wọn máa pe àkọ́bí wa tó jẹ́ professor ni. My brother is a professor, àkọ́bí wa. Dr. Yewande Junior. Wọ́n máa pè yẹn. My father is Dr. Yewande Senior. Wọ́n máa pè yẹn, ìyẹn ló máa fa belt yọ kò sí bá ṣe lè dàgbà tó ta tí ń wọ bra. Ó máa fín àwa méjèèjì ni. So tẹ́ bá rí yẹn náà kí lẹ máa come out tẹ́ máa sọ nígbà tá bá ti jà. Ìlú òyìnbó kì í ṣe bí téèyàn ti lè mú àwo kó rólù ẹ̀fọ́ mọ́. Irú bọ́mọ ṣe ń kọlù attention wọn yẹn. Irú èmi gẹ́gẹ́ bí ìyá tí ò gbòòṣì tábà sí ìlú òyìnbó èèyàn àwa àwo níbi tó da ẹ má jẹ́ ká tanra wá. Mi ò gba nonsense bẹ́ ṣe rí mi bó ṣe jẹ́ pọ́mọ kan lọ́lọ́run yọ̀ǹda fún mi. Ọlọ́mọ róòbí tí màá jẹ́ ló jẹ́ pé mi ò sí around àṣà tó pé H2 tí mo ti travel out tó wà lọ́dọ̀ àǹtí mi dẹ̀ tutù gan ṣe ló ń ba ọmọ mi jẹ́ tó máa ń yọ̀ gan. Ṣó ti yé yín? But ìyá ò ṣe nǹkan ìyá lóhùn apọ̀ ọlọ́pàá kí ló wrong àwọn ọmọ adult ọlọ́pàá náà lè wọ́n máa pè torí tó bá dé ẹ̀kọ́ dé ọ̀rẹ́ mi òyìnbó from Puerto Rico, she's a white lady. She's from Puerto Rico but she have American passport tó yẹ pé inú America lọ bí sí. Ó ní ọmọ òun obìnrin tó ti tó ẹgbẹ́ àwọn ọmọ mi ẹ́sà bọ́ọ̀dù yẹn. Ó ń fún mi ní experience nígbà tí mo lọ kí n lé. Ó ní tóun bá rọra sọ̀rọ̀ kan báyìí ọmọ máa threaten òun ni pé ìyá tó bá kọjá yìí òun apọ̀ ọlọ́pàá. Ó lóun kàn sọ fún ni pé báwo ló ṣe máa lọ school láàárọ̀ tó máa bọ̀ ní tóun náà ìlàlẹ́. Ó ní bóyá so where if you see any further I'm gonna go back. Ó lóun máa padà síta. Mọ́mí ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ jù. Ó ní ìyá òun ti pariwo jù òun apọ̀ ọlọ́pàá. I'll call the cops. If you see any further I'm gonna call. Do you understand? Ìlú òyìnbó lẹ́wà ń bẹ̀ yẹn. And I've spotted Senior Jagaban too with her son. Wọ́n fẹ́ ṣe show ọjọ́ kan. Orí mi wú jọ yẹn. Mi expect nǹkan tó ṣe. Wọ́n sọ fọ́mọ ìdíwé tó sọ kíní ẹ̀ gan. And get me a glass of water. Ẹ mọ̀ pé tí ò bọ́mọ jẹ́ ni. Ẹ̀yin méjèèjì, you are good example. Ìjọ kan náà màmá ń ṣe show. Tèmi ti ẹ̀wò gangan. Anna bẹ̀rẹ̀ sí ní lu nǹkan kan lábẹ́ tó fi ń distract wọn. Màmá ní òde lọ yàrá ẹ̀. But èmi understand Anna joy yẹn being the last boy gbà mí àjọjọ màmá ló ń ṣe bí kó wà pẹ̀lú màmá. Màmá dẹ̀ máa ń busy. Màmá is a social media person. She's a blogger. Wọ́n dẹ̀ ń ṣe ilé ayé mọ́ oró ti wò èmi gan lára. Èmi ò tiẹ̀ notice pé òun ló ń lu nǹkan lábẹ́ tí màmá pariwo lójijì. Pé kí ló dé tó ní àwọn lára kíní kan. Ó ṣáà lọ gbogbo ìgbà yẹn ni Zoe ṣì wà. Ó ṣáà lọ sí yàrá ẹ̀. But àwọn méjèèjì yẹn inú mi dùn pé wọn ò fi ọwọ́ ká máa tọ́mọ nítọ́ adìrìn. Then mo kí Daddy Níyì Ọ̀jẹ́wọlé Daddy Gaddafi congratulations. Pẹ̀lú bẹ́ ṣe ń bínú tẹ́lẹ̀ ẹ̀kọ́ àwọn ọmọ tọmọtọmọ ẹ̀yìn làwọn ọmọ yẹn jọ. Nígbà tó ní àṣà obìnrin bó ṣe lúkì náà tó ń ja ẹ̀ṣẹ̀. Táwọn ọmọ yìí burú tó pariwo nù lébẹ̀ ẹ̀yìn làwọn ẹ kú oríire o. Bọ́lá ṣe máa ń ṣọlá ẹ̀yìn ẹ̀yìn dẹ̀ ń bínú lọ́wọ́. Mí ìwà ìjọ tí wọ́n bọ́ sílé mọ̀mí ẹ́sà board náà tí màmá ń pariwo sínú kámẹ́rà. Níyì Ọ̀jẹ́wọlé you will regret this. Níyì Ọ̀jẹ́wọlé you will. Wọ́n sọ statement kan nígbà tí Wálé ń bínú tó ní wọ́n ti ráwọn guys tó wá fọ́ ilé irú. Wọ́n ní wàá mọ̀ pé o lé ọmọ tó lágídí jù ẹ lọ. We thank God pé àwọn ọmọ yẹn kò sí bẹ́ẹ̀ ṣe lè deny wọn tó ẹ̀ẹ́dẹ̀jọ́ Daddy Gaddafi. We love you sir. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ìwà yín gẹ́lẹ́ kì í gbọ́ kì í gbà làwọn ọmọ ìmú mo kí mọ̀mí ẹ́sà board kú oríire. So bá ṣe ń sọ lọ ẹjọ́ gbogbo kìíní ká máa jà. Tèmi bá ń báyàn jà kò sẹ́ni tó bínú tó mi but èmi máa ń wà blunt. Kò sí orin tó lè di òwe lọ́dọ̀ tèmi. Ìjà ò lè dé kó rí dòwe. Èmi ò rí nǹkan tó ṣe tó wrong. Ìlú òyìnbó tẹ́tí ní kí n má bọ́mọ wí any slight máa pọ̀ ọlọ́pàá ni. Torí èmi ètí ibi tó ti lè bọ́mọ wí. Bọ̀ká ní Nàìjíríà ọmọ tí ò fẹ́ jẹ́ kéèyàn sinmi tẹ́ ẹ̀ bá lè súnmọ́ kẹ́ fún mọ́gìrì kò ń pẹ́. Ìyá mi máa ń bá mi jà kí tó travel ní àti bàbá mi. Ọwọ́ mi yá gan lọ́dọ̀ àwọn cousin mi lọ́dọ̀ àwọn àbúrò. Màá ti àbáyé oṣì èrè rí ni. Èmi ló kò fẹ́ oṣì èrè ni kò fẹ́ da fáwọn ayé ẹ̀ fẹ́ bàjẹ́. Do you understand? But a lè ṣe yẹn nílùú òyìnbó. Ni ìyá ṣe ń pe ọlọ́pàá kẹ́dẹ̀rẹ́ wọn ò lè máa handle àwọn ọmọ yẹn wọn ò lè mishandle wọn. Wọ́n kàn máa make sure pé wọ́n mú wọn lọ police station náà ni wọ́n á dẹ̀ padà sílé.
So she's a wonderful mother. She's a wonderful mother. Èmi ò wá mọ bó ṣe ń ṣe pẹ̀lú àṣẹmọ̀ nígbà míì tó bá blog ẹlòmíì bóyá ò ní Ọlọ́run á ràn wá lọ́wọ́. You people are awesome. Mo tiẹ̀ sọ mo ní màá sọ fún Lady Jagaban mo kó makeup yín jẹ gan. Your makeup is awesome. The day you came out and say that you don't have time for makeup artists, you are doing bẹ́ẹ̀ ṣe rí mi. I'm the younger sister to a beautician. My only sister, she's a beautician. Be it hairdresser, be it makeup, be it pedicure, be it body beauty, spa and everything. So she's the one that blend me, and she's a caterer also. But Abike, Lady Abike Jagaban, you are doing makeup mo tún fọ́. Not that you are better than my senior sister, but ṣé mo àwa náà ń ṣe tó jẹ́ pé àwa agboolé ọ̀làjú làwa ti wá. Move for. So one of these days, I hope we can. Your makeup routine, your makeup tips. I just want to. I wish more lectures. I wish if you can update me the more. Your makeup are awesome. Your makeup are no baby. Are you sure? Ẹ̀yin lẹ ṣe makeup here? Mo fọ́. So love you guys. Enjoy jeka sempe orí igi. Gbogbo ìgbà táwa náà ṣẹ̀ṣẹ̀ ń ṣe ọmọge. Mo bá àwọn ọ̀rẹ́ tí ò yẹ kí bá rìnrìn. Ibẹ̀ ni mo ti mọ̀ pé téèyàn bá ń báyàn jà kò sí nǹkan téèyàn fẹ́ ṣe pé kí orin dòwe. Mo dìyàn sínú ju kí ló dálẹ̀ lọ, but tí n bá ń bínú mo máa ń ríran. Kì í ṣe kí wá máa wá fọ́ọ̀tì ẹni yẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. AJ team tèmi nìyín. Ewé tèmi nìyín. I love you guys. Ẹ ti gbàgbé nǹkan tó wà hereditary inú Odùduwà ni. Tiwa òun ṣe ìjà ń ṣe tọmọ Yorùbá ká máa ṣojú lóge ká máa ṣe fàájì ká máa wà on point positively. The Lord will help us. Show tí Jagaban ṣe lánàá mo rẹ́rìn. Sherry Jagaban, I don't know how it's gonna feel. Please, with all due respect. Sherry, ẹni tó bá wà, I'm not being rude ẹ jọ̀ọ́, ẹnu yín mú gan. So for years that I've been watching you, mi ò lè wo show yín tán torí mi ò lè stand àwọn blows tẹ máa ń jù. Meanwhile, òótọ́ ọ̀rọ̀ ló pọ̀ jù náà àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ. Mo ṣẹ̀ṣẹ̀ detect ní yíyà yìí ni. Ẹ ti sọ̀rọ̀ kan rí nípa àwọn opponent tí mo kígbe Àbíkẹ́ Tolúlọpẹ́ olówó gáàbà. Ṣé torí pé ẹ̀yin àtẹni tí ń jà lẹ ṣe parọ́ mọ́ àṣerọ́kọ́ lẹ̀ ń pa. Ọ̀rọ̀ ò ṣe sọ ń fìtílà ilẹ̀kùn. But now I've been dictating some facts that kì í ṣe àràbù most times òótọ́ ló pọ̀ jù náà ọ̀rọ̀ yín. Ṣùgbọ́n etí lè bí èbú jù. With all due respect, you are saucy ma. With all due respect. No, it's applied to everybody. Tó bá wọn kọ́kọ́ máa wo orí látọ̀kan, people will be so scared. They won't know that most times you are saying the fact. Ọ̀nà ẹ̀bùn tí yín very saucy. You are raw in sauciness. Ẹ lè bú òkùnkùn. Ọ̀rẹ́ ni ẹ lè kí pọ̀rí pọ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Thank God for that gift. Jagunjagun Jagaban mo respect. But èmi ò tètè mọ tẹ́ntẹ́ ń ṣe. I didn't know that you are of light. Ọdún ìmọ̀ tó ṣẹ̀ṣẹ̀ rí prove làwọn òótọ́ kọ́ tẹ̀ṣẹ̀ ń jẹ yọ. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Bó sọ́ọ̀sì yẹn kò ní tètè jẹ́ káwọn èèyàn mọ ibi tẹ́ ẹ̀ náà wọ́n á rò páràbù ni most things tẹ́ ẹ̀ ń sọ. But mo ti rí pé mo ti lọ wọ àwọn tẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ gbà mí mo ti confirm àwọn nǹkan yẹn. But kò sẹ́ni tó perfect. Èmi náà ní tèmi lára. That is why, and because I'm a psychologist, that is why I embrace people. Èmi ò ń wo other side. Everybody is awesome in one way or the other. I remain yours. Ẹ̀yin tèmi ṣe lè subscribe tó gbáskì. Ẹ̀yin tí AJ ọwọ́ méjì fún gbogbo. Ẹ̀yin tí ewé mo káwọ́ sókè o. Respect. One love. Ìjà parí lágbára Ọlọ́run àní fibi sán. Ẹ̀yin ọmọ Odùduwà mo káwọ́ sókè. Ẹ̀yin tí Ṣòwòrẹ́, ẹ̀yin Naija. Ẹ̀yin Naija. Ẹ jẹ́ jùrù. Mo jùrù. Love you guys. Love you ẹ ṣé gan.